wá ní ìta ṣe ni pé ẹjẹ́ àgbà àwọn pípùn yẹn ní boko haram kí ìjọba lè tí wọ́n máa lè ká mọ́ lè tako bídí àti ṣírígù tí wọ́n ti ṣe kí ni tí wọ́n ń tako wọn tọ́ ọrùn wọn náà lọ́padà wá sí igi tí wọ́n ń gé tí wọ́n fẹ́ kó ṣubú ṣe lè àlùsùn náà ibi lọ́padà wá ṣubú sí eré wọn náà ni níbi bẹ́ẹ̀ ìjọba wa béèrè pé padà ẹ̀mú pépà wá níbo ni wọ́n ti ṣe mítìn níbo wọ́n ti pàdé pé tí ọba wa rí evidence múlẹ̀ kí ló kù tí ó ṣe ibo ló kù tí ó lọ jẹmọ́ àánú mi ń ṣe ẹ́ tó bá pè nìkan ní gbogbo ara mọ̀ tí ìjọba wa ní kó búrú fẹ́ tó bá rí búrú àwọn bámìlì yóò gbàgbé ẹ̀sìn ẹ̀hún ọ̀wọ̀ ìwọ̀n sá ọmọ ya ó mú gàrí pẹ̀lú gúlígúlí tó bá pè àlùfíkọ́tù nàìjíríà ní gbogbo ara ó mú gàrí lẹ́wọ̀n. ẹlẹ́kẹjọ alifatu najiya kila yu adihim alikasiyir minan nas awon diẹ ni o ọmọya o ṣe ṣiriko o ṣe bidia ọlọrun yọra kó mi ẹsẹ ẹ lè tó nǹkan o alifatu najiya lè jẹ nìkan nínú kan o alifatu najiya lè jẹ àwọn méjì o ó lè jẹ àwọn mẹta o wọ́n yẹ gba fọ́ọ̀mù ká tó di alifatu najiya àwọn náà ni wọ́n ń pè ní atọ́yì fatul mansuro ṣé wàá dìbò gbó àwọn ọ̀tá tó bá dìde èyí ò lè nìkan mọ̀ máa sọ tí wọ́n ń sọ lọ o wọ́n máa ṣe kí ni wọ́n máa kùn wọ́n lọ́dà ìwà àdìyí ìbùkẹ́ sí mínà nọ́ọ̀sì wọ́n máa bá wọn sọ̀tá wọ́n sì máa lérí egbò wọ́n máa lérí aburú òyàfùtúrú náà aléhìn lẹ́yìn náà wọ́n máa parọ́ mọ́ wọn lẹ́yìn náà olùnà bìzú náà wọ́n bí alikọ́ wọ́n máa sọ wọ́n láwọn ó kọ́ sí èso pọ̀ wọn wọ́n wá ní ìta ṣe ni pé ẹjẹ́ àgbà àwọn pípùn yẹn ní boko haram kí ìjọba lè tí wọ́n máa lè ká mọ́ lè tako bídí àti ṣírígù tí wọ́n ti ṣe kí ni tí wọ́n ń tako wọn tọ́ ọrùn wọn náà lọ́padà wá sí igi tí wọ́n ń gé tí wọ́n fẹ́ kó ṣubú ṣe lè àlùsùn náà ibi lọ́padà wá ṣubú sí eré wọn náà ni níbi bẹ́ẹ̀ ìjọba wa béèrè pé padà ẹmú pépà wá níbo ni wọ́n ti ṣe mítìn níbo wọ́n ti pàdé pé tí ọba wa rí evidence múlẹ̀ kí ló kù tí ó ṣe ibo ló kù tí ó lọ jẹmọ́ àánú mi ń ṣe ẹ́ tó bá pè nìkan ní gbogbo ara mọ̀ tí ìjọba wa ní kó búrú fẹ́ tó bá rí búrú àwọn bámìlì yóò gbàgbé ẹ̀sìn ẹ̀hún ọ̀wọ̀ ìwọ̀n sá ọmọ ya ó mú gàrí pẹ̀lú gúlígúlí tó bá pè àlùfíkọ́tù nàìjíríà ní gbogbo ara ó mú gàrí lẹ́wọ̀n olùpé ìjọba ọmọ àwọn tẹ́ńpẹ́ ní àádọ́sùn ọjà wa kò sáwọn tí ìjọba ọmọ lù wọn láwọn dss náà ṣiṣẹ́ fún wọn àwọn yìí tako wọn àbí bàtà tako wọn yẹn wọn gbádùn àárín yẹn àwọn táyì tako wọn lọ́wọ́ àlọ́ lè fẹ́jọ́ wa sàn wọn wá tó ní ko mọ evidence wa orí kankan múlẹ̀ ọ̀sẹ̀wọ̀n ó fi aṣọ pípé obìnrin kọ́ ba wọn pa níbi ní wèrè ṣé wo èdè lànàmì nígbà tí màá sọ̀rọ̀ ọ̀rọ̀ ọ̀pọ̀ ànàmì ní ológun sólógun lànàmì ọ̀pọ̀ ànàmì ní akọrin sólógun lànàmì nǹkan ká máa lébẹ̀lì àwọn èèyàn yìí o ti bẹ̀rẹ̀ ti pẹ́ àbẹ̀yìn ò dí òdodo lọ́wọ́ ànàmì látàṣà ló tọ́ ìfà mínú kò mọ̀ sí ànàmì láwọn ìjọ kan wọn ò ní pọ̀ nínú ìjọ mi zọ́hìrì kò ní kankan tó fẹ́ se fún wọn bẹ́ẹ̀ pa wọ́n ti kò ní kankan tó fẹ́ se fún wọn mọ̀mọ́ ní káàlà fún àwọn bẹ́ẹ̀ bá ya pa wọn bẹ́ẹ̀ kò sí kankan tó fẹ́ se fún wọn àtàyà àti amúrúlá wọ́n mọ̀ bẹ́ẹ̀ tí kò fìdí wa bá wọn. àlefèrè kọ́tù nàìjíríà fún ìyá àlù sunnati wàlí jama àlù sunnati wọn pè ní àlefèrè kọ́tù nàìjíríà ó ní pé àti tó kan kọ́tù wa fẹsẹ̀ wa múlẹ̀ jù báyìí lọ ẹ̀dá kòtò ìtọ́lọ́wọ́ bá wa ètí wọ́n jẹ́ àmọ̀ ni pé àlùsùn náà máa ń lágídí lérí tó ti kílíà sí nínú àlùkò rádà àti kíní àti sunna.